Dédé wòye ní gbogbo ibi tí ọwọ́jà ìkànnì wa Ẹ̀yà Yorùbá TV fẹ́ dé. Ojú tẹ́ fi ń wò wò ní fọhùn, etí tẹ́ fi ń gbọ́ wò ní di láṣẹ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjọnu. Ètò yín náà ní àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé iṣẹ́ ilẹ̀ wa ni là ń sọ̀rọ̀ nípa rẹ̀, pàápàá jùlọ iṣẹ́ tó lóòrìn jù nílẹ̀ Yorùbá tí wọ́n ń pè ní iṣẹ́ kíni o, tí wọ́n ń pè ní iṣẹ́ àgbẹ̀. A ti sọ̀rọ̀ nípa oríṣiríṣi ìwúlò àgbẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ó tiẹ̀ ṣe pé bí àgbẹ̀ ṣe ń rí èrè, bẹ́ẹ̀ náà ni wọ́n ní ìdojúkọ. A fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ìdojúkọ tí àgbẹ̀ máa ń rí. Kí ni àwọn ìdojúkọ tí àgbẹ̀ máa ń rí? Ìdojúkọ tí àgbẹ̀ máa ń rí ó pọ̀ jaburata, àmọ́ a sọ̀rọ̀ nípa díẹ̀. Lákọ̀ọ́kọ́, nípa tí òjò ò bá rọ̀ tó, ó ṣeé ṣe kí ohun tí àgbẹ̀ ń gbìn kó má so dáadáa bó ṣe yẹ kó so. Ó ṣeé ṣe bí àkókò tó ṣe wípé bí inú oṣù kẹwàá nísìn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ọdún ni wọ́n fi máa ń ṣe kíni o, ni wọ́n fi máa ń gbin iṣu. Ṣùgbọ́n nínú oṣù kẹwàá tó ṣe wípé ni wọ́n máa ń sábà bẹ̀rẹ̀ sí ní gbin iṣu. Tí òjò bá rọ̀ dáadáa, ó ṣeé ṣe kí iṣu náà kó má ta bó ṣe yẹ kó ta. Tí oòrùn bá sì mú jù náà, ó ṣeé ṣe kí iṣu ó rà sínú ebè. Ó jẹ́ ìkan lára, ẹ sì mọ̀ irú àgbẹ̀ tó ṣe wípé ó ti mú owó, ó fi ra èbù iṣu tó pọ̀, tó sì dáko lọ rẹ́kẹ́rẹ́kẹ́, tó ṣe wípé ọkàn rẹ̀ ti balẹ̀ wípé tí òun bá bẹ̀rẹ̀ sí, tí iṣu òun bá ta tán, tí òun bá kó lọ sọ́jà, òun bẹ̀rẹ̀ sí ní máa gba owó ńláńlá. Àmọ́ tó bá ṣe wípé òjò rọ̀ bó ṣe yẹ kó rọ̀, ẹ má sì jẹ́ àgbàgbé wípé òjò owó gangan ni iṣu nílò jù. Kò kí ń ṣe kí òjò yọ̀ ya ká máa gbé ní, ká máa ṣe òun ni iṣu nílò, bí kò ṣe òjò tó máa ń fọ́n. Torí wọ́n gbà, ẹ rí wípé tá a bá rìn nínú òjò tí ó ń fọ́n, ẹ rí pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ aṣọ wa yóò bẹ̀rẹ̀ sí ní máa tutù. Bẹ́ẹ̀ náà ni òjò tó bá ń fọ́n ló ṣe máa ń rí ní àkókò tí wọ́n bá gbin iṣu. Tí òjò bá ń fọ́n dáadáa, tó fọ́n bóyá ó fọ́n bí ọwọ́ àárọ̀ títí di bí ọwọ́ ìrọ̀lẹ́ málẹ́, ẹ rí wípé níṣe ni iṣu yẹn á bẹ̀rẹ̀ sí ní máa ta, torí pé irú òjò bẹ́ẹ̀ yóò máa wọ inú ilẹ̀ dáadáa. Òjò bẹ́ẹ̀ ni àgbẹ̀ nílò. Ṣùgbọ́n tí òjò bá rọ̀, irú iṣu bẹ́ẹ̀ tí ooru bá mú mọ́ inú ebè, ó lè bẹ̀rẹ̀ sí ní rà sínú ebè. Ara àdojúkọ kìíní nù. Ìdojúkọ tí àgbẹ̀ tún máa ń rí òun ni wípé tí wọ́n bá, ó ní àkókò tí a lè gbin nǹkan tí wọ́n ń pè ní ẹ̀gẹ́. Ẹ̀gẹ́ pẹ́ jù oṣù mẹ́fà yóò ti bẹ̀rẹ̀ sí ní ta, tí ó sì ti ta dáadáa sínú ebè. Ó sì ní ojú, ó díyelé tàbí bí àyè bá ṣe gba irú ẹ̀gẹ́ bẹ́ẹ̀ sí, torí ẹ̀gẹ́ mi á máa ga tó èèyàn. Bẹ́ẹ̀ ni tí àyè bá gbà dáadáa nínú ilẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá tètè mú ẹ̀gẹ́ yìí, bóyá wọ́n tètè rí ta, àbí wọ́n tètè wú jẹ, tàbí wọ́n tètè fi ṣe èlùbọ́, irú ẹ̀gẹ́ náà lè máa rà sí inú ebè. Iṣẹ́ àgbẹ̀, gẹ́gẹ́ bá a sì ṣe máa ń sọ, lára àdojúkọ tí àwọn àgbẹ̀ tún máa ń ní ni wípé iṣẹ́ àgbẹ̀ kò kí ń ṣe iṣẹ́ ẹnìkan. Tí ẹnìkan bá ń dá ṣe iṣẹ́ àgbẹ̀ tí kò sí olùrànlọ́wọ́ kankan fún un láti máa bá ṣe, eléyìí lè má jẹ́ kí èrè oko rẹ̀ kí ó yọ tó bó ṣe yẹ kó yọ, torí pé koríko ó máa ń pa àwọn nǹkan kankan bíi ata tàbí gúre tàbí ewédú. Tí koríko bá wù káàkiri, tí koríko ń pọ̀, ó ṣeé ṣe kí ó máa pa àwọn nǹkan ọbẹ̀ yìí. Ṣùgbọ́n tí ó bá rí olùrànlọ́wọ́ tí wọ́n jọ ń san, tí wọ́n jọ ń mójútó dáadáa, irú àgbẹ̀ bẹ́ẹ̀ yóò bẹ̀rẹ̀ sí yí nǹkan oko rẹ̀ tó jẹ́ bí ata, bí ewédú, gbogbo nǹkan yẹn yóò bẹ̀rẹ̀ sí ní máa yọmọ dáadáa. Àwọn nǹkan tí àgbẹ̀ tún máa ń dojúkọ òun tún ni wípé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ alábàárà, tí wọ́n jẹ́ olùbárà, ló ṣe wípé wọ́n kàn máa ń fẹ́ kí àgbẹ̀ ó ṣiṣẹ́ ni, wọn kì í fẹ́ kí wọ́n kó èrè. Ẹ bi mí pé lọ́nà wo? Ọ̀nà náà ni wípé tí wọ́n bá kó ọjà, tí wọ́n bá kó lọ sí ọ̀dọ̀ wọn, wípé kí wọ́n, àwọn aláràtúntà pé káwọn náà rà, kí wọ́n tún tà láti fi rí èrè tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ ni kò kí ń fi owó tí ó jọjú lé orí nǹkan yìí. Wọ́n á wò wípé ṣe bí inú ilẹ̀ ni. Wọn ò ní wò wípé ẹ máa ń wò pé ẹ̀yin ṣe b'Olódùmarè ló fàṣẹ sí tó fi di wípé ó ń wù. Wọn rò wípé wàhálà ni àwọn àgbẹ̀ yìí náà ń ṣe kó tó di wípé gbogbo nǹkan yìí, kó tó di wípé ó ń yọ ọmọ. Eléyìí ni ọ̀pọ̀lọpọ̀ nípa àwọn nǹkan tí àwọn àgbẹ̀ máa ń dojúkọ, pàápàá jùlọ tó bá tiẹ̀ jí ọkùnrin. Wọ́n á máa wò wípé ọkùnrin àwọn lè ra ọjà lórí rẹ̀ ní ìràkúrà. Ṣùgbọ́n tó bá tún jóbìnrin, òun tiẹ̀ tún lè ṣàròrò kánjọ wò ó ṣe fúnra wọn. Ṣùgbọ́n tó bá jọ́kùnrin, wọ́n tiẹ̀ máa ń mú wọn ní múgùn. So gbogbo àwọn nǹkan yìí ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ nínú ìdojúkọ tí àwọn
àgbẹ̀ tí wọ́n máa ń dojúkọ. Ṣùgbọ́n tó bá yẹ ní àwọn nǹkan tó bá ṣe wípé Olódùmarè jẹ́ kí òjò rọ̀ lákòókò tí ó rọ̀, torí pé wọ́n tún jẹ́ kó yé wa wípé omi kò gbọdọ̀ pọ̀jù fún àwọn èrè oko. Tó bá tún pọ̀jù náà, ó ní tòmátò kan tí ó máa ń yí robo, wọ́n ń pè ní tòmátò Kútọnu. Òun ní titi ẹ̀ tí omi bá ti pọ̀jù, tó bá ṣe wípé nǹkan tí wọ́n ń pè ní ekòló tí ó bá ti pọ̀jù níbi abẹ́ ewé rẹ̀ kò ní lè yọ èso dáadáa. Bẹ́ẹ̀ náà sì ni tí wọ́n bá gbìn sí etílé, ó fẹ́ràn kí ó máa gbóhùn, ṣùgbọ́n ẹdìyẹ a máa sá jẹ. Irú eléyìí tẹ́dìyẹ bá ti sá jẹ, ó ti bàjẹ́. So wọn ò ní lè tà á níye tí ó yẹ kí wọ́n tà mọ́. Gbogbo àwọn nǹkan yìí òun ni àwọn àgbẹ̀ náà máa ń dojúkọ. Kí tún ni àwọn àgbẹ̀ máa ń dojúkọ? Òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń sin ẹran ní etí oko, tí wọ́n fi ẹran wọn sílẹ̀, tó ṣe pé wọ́n á wọnú oko lóko, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa jẹ èrè oko lóko. Bí irú nǹkan tí ó ń ṣẹlẹ̀ tó ń rìn káàkiri, bí àwọn Fúlàní tó ń sọ wípé wọ́n ń da màálù kiri, tí wọ́n ń wọnú oko lóko. Irú àgbẹ̀ tó ṣe wípé ó ti mú gbogbo owó tó yẹ kó fi jẹun, òògùn rẹ̀, wàhálà rẹ̀ tó ti fi ṣiṣẹ́, wípé àkókò tó yẹ kí èrè kó yọ, kóhun rí èrè oko tà, tóhun bá tà tán, òun bẹ̀rẹ̀ sí ní máa jẹ èrè tó pọ̀. Inú tòun náà dùn, òun tún fi lè tọ́jú ara òun láti tún fi lè gbin nǹkan oko ní ọdún tó tún bọ̀. Irú àgbẹ̀ bẹ́ẹ̀ tí àwọn Fúlàní tán bá wá kó àwọn màálù tí wọ́n lọ fi jẹ ní inú oko rẹ̀, ṣé mọ̀ pé irú àgbẹ̀ yìí ó di wípé ó sọ́ọ̀tì ní kí Olódùmarè ọba kó má jẹ́ kí ọ̀rọ̀ gbogbo wàhálà wa kó já sí òfo. Gbogbo àwọn nǹkan tí àwọn àgbẹ̀ máa ń dojúkọ ni. Ṣùgbọ́n tí Olódùmarè ò bá jẹ́ kí àgbẹ̀ kó dojúkọ àwọn nǹkan yìí, ẹ̀yin ará mi lọ́kùnrin lóbìnrin, iṣẹ́ àgbẹ̀ dára, bẹ́ẹ̀ sì ni ó ní èrè oko tó pọ̀, ó sì ní èrè tó pọ̀. Olódùmarè ò ní jẹ́ni ẹlẹ́ni ó jẹsẹ̀ wa. Kò ní jù báyìí lọ fún tọ̀sẹ̀. Tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa tẹ̀síwájú. Ire o.